Iba eledumare oba aja ni waye iba ati ojo iba ati wo orun iba omode ile iba won agbagba oja Adedoyin Kukoyi mo je be ti se pe mi mo je o eto yin eto imodotun imodotun mu wa fun yin loni yoruba bo won ni eyan meji ki padanu ro be ni eyan meji padanu ro be ni ton paro fun mo pe ro ni won pa fun se be ni ton pa mo pe ro lohun pa eyan meji o padanu ro e te ja tu awo bayi bi eni ti won paro fun ko mo lokun are pe iro le ni yi npa eni to nparo na mo pe ro lohun pa o e te ja sapere die asara lo ge mi ojo ko nsun gbogbo wa ri po nsun a de ni ah dg o nsun olohun o so gbogbo ade mo po nsun lokan ti e o mo pa mo po o nsun iru eleyi bayi ohun ni kan soso lo padanu ro idi ni ti awon yoruba ti won fi ma ni eyan meji ki padanu ro mo lero pe e gbadun asayan eto teni laipe laijina a tun ba yin lalejo pe lase lowo olorun Adedoyin Kukoyi mo fi asiko yi dagbere fun gbogbo yin pe ire o